ọlọ́run èdè àwọn irúnmọlẹ̀ ni, àlùjọ́nà àlùjọ̀nú aláwù ti àwọn lárúbáwá ni. Ó dẹ̀ pé ẹ understand torí pé wọ́n ti tàn wá, ẹ ti ń pe Allah lórúkọ tí ò jẹ́, òun lẹ ṣe fi pé ẹ wà ní right side. kò ní tán lára wèrè kó mọ́kú gángan bí ò bá dá pàtẹ́wọ́ a sì dárẹ́rìn músẹ́. gbogbo èèyàn ló mọ̀ bẹ́ẹ̀ pé ṣe sí wèrè ni. bàgbàlagbà bá ń sọ̀rọ̀ òpònú ẹ má jẹ́ ó jọ yín lójú, ó ṣeéṣe kó ti forí gbálẹ̀ tẹ́lẹ̀. nítorí wípé Allah àjèdè lágbáwá ìyẹn wá túmọ̀ sí pé kì í sọ Ọlọ́run mọ́. ajẹ́pọ́lódùmarè Yorùbá nìkan ló dá, kì í ṣe gbogbo ayé o. ó yẹ kẹ́ ẹ jẹ́ ó yé wa wípé gọ́ọ̀dù gan àwọn òyìnbó nìkan ló ṣẹ̀dá, wípé Chineke Ìgbò nìkan lòún dá. àgbo tó jinlẹ̀ gidi ni ẹ bá ń fún màmá yìí mu. èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá kò jẹ́ nírú màmá bẹ́ẹ̀. bó o la bá ṣe wí kí wọn ó kú mọ́ọ̀yàn lórí jàǹtì rọ̀ àti ẹ̀wà tó jẹ́run tó dùn ún rí. bí mo ṣe ń wò èṣù rẹ̀ sì ń ṣe mí, níṣẹ́ ló ń rí mi lára. ìyá onídọ̀tí afínjú olóòórùn. oxymoron nǹkan pàtàkì ni. bí n bá pé èèyàn láfínjú olóòórùn ọ̀bùn tí ò wá tètè mọ̀ wípé òun jó nídọ̀tí. ìwádìí mi jó yé mi wípé ọ̀jọ̀gbọ́n ọlọ́pọlọ kúkú ni màmá náà. ẹjẹ́ ti bí eléyìí wò ó. bí lágbáwá bá ń pe Jésù ní Ìsá, ibi tí wọn kúkú ti bí Jésù gan kì í ṣe Jésù ní à ń pè ń bẹ̀. Yésáù ni. àmọ́ bí gbogbo nǹkan bá ti dọ́dọ̀ olúkálùkù èdè tó bá ń bẹ nílùú wọn ni wọ́n ó fún un. èyí ò sì ní tá à ń pè ó yàtọ̀ bí sẹ́nu pé bá tiẹ̀ yàtọ̀ díẹ̀. nípa àlùjànnú mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún yín. èmi ò rò wípé ní àlùjànnú ò kó sí lára níyín torí kótókótó èyí papọ̀ jù. Jésù nílẹ̀ Yorùbá, Jísọ́ọ̀sì lédè òyìnbó, Ìsá tó ń jẹ́ lédè lágbáwá bí wọ́n ṣe ń pè lọ́dọ̀ tiwọn ni. Yésáù ní jẹ́ lédè Hebrew. Jínù tó dàlùjànnú ìsọwọ́pèdè ló yí padà, ó kàn tiẹ̀ jọra wọn díẹ̀ ni. àìmọye èdè ló jéde lágbáwá tí Yorùbá gan yálò. àrọ́ọ̀dù tó dàrá, sánmà ní sánmà ń jẹ́ lédè lágbáwá, àtàwọn èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mìíràn lọ. Àláwù tá ń pọ̀ lọ́wọ́n ọba ṣẹ̀dá kò túmọ̀ sí wípé ò mọ tá ń wínú ọ̀rọ̀. ẹlẹ́dẹ̀ erúmọlẹ̀ lolódùmarè màmá bò lára. èdè erúmọlẹ̀ kọ́ èdè erúmọ̀kè ni. ohun gbogbo náà lẹ́tí ẹ̀ máa ń tì sọ́dọ̀ àwọn òòṣà wọ̀nyí. ọ̀hù èwo nínú àwọn erúmọlẹ̀ yín wọ́n ti ẹ̀ wá ń ṣèdè ọ̀hún ẹ̀ sì jà gbọ́. ó yẹ kẹ́ ẹ já mèyí tó lédè Yorùbá nínú àwọn erúmọlẹ̀. ó ṣàkúkú dájú pẹ́nìkan ni ó ṣèdè ọ̀hún nínú wọn. èmi ò wá fẹ́ kẹ́ ẹ dákọ lásán, ẹ mẹ́rìí pàtàkì wá nì.